Àwọn bàbá wa ránṣẹ́ sí wa ní ọdún yìí ní ìgbàgbọ́ ṣètò Kristi ní Psalm 119:18 ní àkọmọ̀nà wa ti ọdún yìí. Èyí ká bàbá wa rán sí wa. Wọ́n wípé làmí ní ojú kí èmi kí ó lè rí, kí ó ní kí ó lè máa wo ohun ìyanu wọn láti inú òfin rẹ wá. Làmí ní ojú kí lè máa rí ohun ìyanu wọn láti inú òfin rẹ wá. Kí ni a pè nínú òfin rẹ àti kí lè mọ tó wà nínú ìfẹ́ Ọlọ́run. Ó lè mọ ṣọ́ọ̀ṣì, ó lè mọ Bíbélì, ó lè mọ doctrine, ó lè mọ gbogbo tí ò bá ti mọ ọkàn Ọlọ́run ọ̀wọ́ àgbàgbà ọ̀. Orílẹ̀-èdè ò mọ ọkàn Ọlọ́run ní wàhálà ká kó sí. Ilẹ̀ Yorùbá ọ̀mọ ọkàn Ọlọ́run ní wàhálà ká kó sí. Bọ́dé ọ̀gá ẹ̀ka àmọ́ ọkàn Ọlọ́run ní wàhálà ká kó sí. Ìjọ ọmọ ọkàn Ọlọ́run ní wàhálà ká kó sí. Làmì lójú àwọn bí àbá bí ọ̀tọ̀ ní ká lajú sí ayé, ọ̀tọ̀ ní kí a lajú sí ìgboro, ọ̀tọ̀ ní kí a lajú ẹ̀mí. Ká lajú sí ayé ọ̀tọ̀, wàá lè mọ bó ṣe lọ láyé. Ká lajú sí ìgboro ìyẹn wàá lè já gbangba. Ìgbà ní àwọn obìnrin ní wọn wà lọ́lájú ẹ̀ ọmọ tí lọ nígboro wọ́n ọ̀dá sí. Ọ̀tọ̀ ní ká dá sí, ká dádàmù. Èèyàn lè dá sí kó dádàmù. Ọ̀nà mo sọ fún yín. Ìgbà tó bá lè dádàmù ẹni tó ní kó dá sí kò ní wá mú ẹni bí ó dá sí. Àwa di ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti dá sí nílé ọkọ, nílé ìyàwó gan káàbí ṣe kí ni adádàmù nínú ayé ta wá, adádàmù nínú ìrántọ́wọ́ ọmọ wa sínú ayé, adádàmù nínú ìgbéyàwó wa, adádàmù ní ọjọ́ ọ̀la, adádàmù lọ́jọ́ alẹ́, adádàmù lọ́jọ́ ẹ̀yìn, adádàmù ní ayérayé, adádàmù nínú ètò Ọlọ́run fún wa. Torí gbogbo dásí dásí ní ẹ̀rẹ́ àwọn kan àleló. That is why ìyẹn ni pé wọ́n lajú sáyé nìgbé ọ̀dájú ẹ̀ kó dá sí ni. Wọ́n kọ́ bá wọn tó ní kó dá sí ìgbà tó bá jáde àwọn ọ̀gá wọn lè ṣe kíni wọn lè dá ọ padà. Ìgbéyàwó mi ti dá dànù, ayé ẹlòmí ti dá dànù, márèjì ẹlòmí ti dá dànù, ìrìn ẹlòmí ó ti dá sí ó ti dá dànù. Ìrìnàjò ẹlòmí pẹ̀lú Ọlọ́run tó ní kó wọ́n ti dá sí wọ́n ti dá dànù. Olóṣèlú ìránṣẹ́ Ọlọ́run lóró wọ́ èrò, owó ọ̀kùnkì, owó ọwọ́, alọ́gbé ìkànlélẹ̀, a máa ṣe gbogbo nǹkan. Israel, gbogbo èèyàn sọ pé Israel. Ẹ wo mímú, agbára àti odò kì í gbé pọ̀. Ẹ wo mímú, agbára àti odò ti jọ gbé pọ̀. Ẹ wo mímú. Ọ̀pọ̀ ló mú agbára ọdún lòdò odò ló ń mú wa. Ẹ wo mímú, agbára àti odò kì í gbé pọ̀. Ọ̀pọ̀ ló mú omi gárà tó dẹ̀ wó pé wọ́n ò lò ó nínú ìgbàgbọ́. Omi gárà ká tó dé mẹ́gà. Ọ̀pọ̀ ló ń bomi yé wa. Lábọ̀ òkúta tó rò pé òjò ló ń mu nítorí pé gbogbo ẹni jọra. Ọdún márùn-ún wo ni kó? Ọdún márùn-ún wo ni kó inú gbogbo ẹ̀ máa sọ kan? Ọdún márùn-ún ọ̀rọ̀ ní inú gbogbo ẹ̀ máa sọ kan? Ọdún márùn-ún inú gbogbo ẹ̀ máa sọ kan? Ọdún
ẹ̀wọ̀ mímọ́ ẹ̀wọ̀ mímọ́ agbára tí o lò ẹ̀mí kí n lè rí nǹkan ìwọ̀n ojú ẹ̀mí wa fọ́ ní gbogbo ọ̀kan ojú ẹ̀mí generation yìí fọ́ ojú ẹ̀mí àwọn ọba wa nílẹ̀ Yorùbá fọ́ ojú ẹ̀mí àwọn political leader wa fọ́ wọn ò rí nǹkan ìwọ̀n tí ń bẹ̀ orílẹ̀ wọn ò rí ìdí tí ń bọ̀ lórílẹ̀-èdè wọn ò rí wàhálà tí ń bọ̀ lórílẹ̀-èdè. Opposition party ni wọ́n ṣe káàkiri Ìbàdàn ìbí wọ́n sá káàkiri nítorí pásánà àbíṣà wọn torí wọ́n fọ́jú ẹ̀. Sorry to say this, bàbá wa bá ṣe ń gbọ́ fọ́jú ẹ̀ Tinubu fọ́jú ẹ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá fọ́jú ẹ̀ àwọn ọba ìlú Èkó fọ́jú ẹ̀ Sanwó-Olú fọ́jú ẹ̀mí tẹ̀lé-ẹ̀fẹ̀ mi wọn ò wo ọ̀la wọn wọn ò wo ẹ̀yẹ wọn Awólọ́wọ̀ àláwọn òpèrè gbogbo wà ayé àwọn gọ́ọ̀mẹ̀ntì Èkó tún bàbẹ́ títí wọn ò fún ará Èkó ní iná àwọn ará Èkó wá dà wọn fún ọ lọ́nà wọn fún ọ ní iná wọn fún ọ ní bẹ́tà láì wọn fún ọ ní ìkankan ju ìnira lọ. Ìnira jẹ́ kí wọ́n tó gbé lọ dé ná federal ní ìsìn. Èlé tó yẹ kí wọ́n wá ogún ará ìlú kí wọ́n tú ará ìlú ní ọtí wọ́n tù wọ́n nínú. A ní ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ẹ̀lópọ́n. Àwọn ará ìlú Èkó wọ́n ẹgbàlẹ̀ wọn ẹ ṣe gbogbo nǹkan yìí. Lẹ́tà pẹ̀lú gbogbo ìdààmú tí wọ́n wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n dààmú pé kí wọ́n lè máa tún wọ́n tún lọ rí ìsinmi sólà kìíní ìjọba Èkó tó ń pé ọpẹ́ pé àwọn ló tún máa gba owó bí ìṣe pé àwọn ló ń ṣe sólà fún wa àwọn ọlọ́wọ́ yóò fẹ́ kú sínú òkùnkùn ayé ìjọba Èkó ti bàjẹ́ ayé wọn ti bàjẹ́ wọ́n dẹ̀ máa jìyà wọn o ọmọ wọn máa jẹ́ ìrànwọ́ méje ó máa jẹ́. Àwọn èèyàn yìí kó ẹjọ́ olúkúlùkù ló lọ san owó iná pé àfẹ́ máa sí òkùnkùn a máa mọ́lẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá ni ẹtí wá gbé òfin jáde wọ́n tó máa gba owó iná tí ìsẹ̀yìn lẹ generate it. These are the people who generate this light by their ẹlòmíì fi 1 something ẹlòmíì fi 5,000 ló fi ṣe solar ẹlòmíì 10,000 ló fi nígbà tí wọn ò rí iná ẹtú wá gbé òfin jáde pé pẹ̀lú iná tí wọ́n ní ìjọba wọn kò ní dúró lórúkọ Jésù. Aláwọ̀ kankan tó fi sọ pé tó fi lé náà náà àfẹ́mú àwọn fẹ́fẹ́ ẹ sì kéke ẹ̀rọ ọ̀la ẹ̀fọ́nú ẹ̀mí. Ẹ̀yẹ́ ọlọ́run let's kill. Bí èèyàn bá ti fọ́nú ẹ̀mí kò ní rí nǹkan ìwọ̀n kò ní lọ́dọ̀ ọ̀la aláàlẹ́ mi gbà ká tó fọ́jú ẹ̀ wọ́n rẹ̀ pẹ̀lú wọ́n rẹ̀ lábì wọ́n fẹ́ bẹ́ẹ̀ sí kàkà fún pẹ̀lú ìkúnlẹ̀ mo fẹ́ kí ìmọ̀ àpọ̀ lọ sí kọ́ọ̀tù kẹlọ̀dá mi kẹlọ̀dá ìlú ágbàlù fún ẹ ká ṣe síkì gbogbo ìyàmọ̀ mà gbé àjáwò ṣùgbọ́n òfin kan tó wà níbẹ̀ pé ẹ̀kọ́ àwọn ọmọ àmì fún mi màmá tọ́jú ẹ̀ a máa sanwó sùn owó ọdẹ wọn ọ̀tọ̀ máa kó wọn kiri làwọn máa má lè gbé pé dáàbì mọ́mì tí wọ́n bá fẹ́ lọ ẹ̀lẹ́ lọ ṣùgbọ́n àwa máa tẹ̀lé bàbá wọn lẹ́nu ìyá rẹ̀ dẹ́ inú ilé omi jẹnẹrétọ̀ tuntun inú ṣọ́ọ̀bù omi jẹnẹrétọ̀ tuntun iná ìyá rẹ̀ dẹ́ ṣùgbọ́n nítorí gbójú ẹ̀ ní ìyàwó ti fọ́ òmìnirí ọjọ́ ọ̀la ní ìsìn báyìí inú rẹ̀ dùn mí ìyàwó bàbá Adébóyè fún ojú ẹ̀ ní ìkàkà nígbà
bàbá Adébóyè wá sí Kánò, bàbá Adébóyè gangan ló sọ, ó ní ìyàwó sọ pé òun ò ní tẹ̀lé wá sí ìgbésọ̀kan ní ìsín ìgbésọ̀kan kò rí báyìí òun ló gba gbogbo pọ́pátì tó bá fẹ́ ní owó ní ìgbésọ̀kan báyìí mọ́ mi bí olórí ṣùgbọ́n nítorí kò rí ìran òkà wọn ni tí èso rí ìka ìwọ̀n ni ẹnu náà wọlé àìrí ìka tó wà nínú òfin Ọlọ́run la ṣe ń ṣe gbogbo yànnà àwọn àṣàgbè nígbéyàwó wa wá ṣe tó wọn wá wá sọ tó mọ̀ torí pé ìka ìwọ̀n mi ò jẹ́ kí ṣọ́ọ̀ṣì ló ti kú nílé torí mo wo ọjọ́ ọ̀la mi tí ni ìbá ti kú mo rí better life ahead of me and you. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ torí bẹ́ẹ̀ kò rí ìka ìwà ni tó wà nínú òfin Ọlọ́run kò rí ọjọ́ ọ̀la kò rí àdìdú. Ó dẹ̀ fò sórí ìyàwó bàbá ó dẹ̀ fi lè máa sùn. Torí ó bá ìyàwó sùn ó dẹ̀ jáde. Ẹ̀nà wọn lágbára ìwọ́n ní àkọ́bí mi ṣùgbọ́n kí ní kíta yóò rí àjọ torí pé orí àkété ọ̀pọ̀lọpọ̀ orí àkété ọ̀fáàlú ọ̀pọ̀lọpọ̀ orí àkété ọmọ ìjọ ní ọ̀pọ̀lọpọ̀ orí àkété ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ orí àkété ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ orí àkété àṣìṣe ọ̀pọ̀lọpọ̀ wọn orí àdẹ́gbẹ́ yíkú yìí ọ̀pọ̀lọpọ̀ wa gorí àkéte èkú ọ̀pọ̀lọpọ̀ wa gorí àkéte ìṣubú ọ̀pọ̀lọpọ̀ wa gorí àkéte ẹnáwó ẹ̀kẹ́ orúkọ Jésù lọ́wọ́ agbára Olúwa ṣàánú mi o là mí lójú ẹ̀mí ò jẹ́ kí n bẹ̀rẹ̀ sí àbíjú ọjọ́ ọ̀la mi o Olúwa o ṣàánú mi jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa rí àbíjú ọjọ́ èyí tí màá lè fi ká ìrìnàjò ayé lórí. Olúwa ṣàánú mi ṣàánú mi ṣàánú mi lẹ́yìn tí máa rí àbíjú ọjọ́ ọ̀la mi fi ọjọ́ ọ̀la mi hàn mí àbíjú ọjọ́ ọ̀la mi lẹ́yìn tí máa rí ẹ sọ̀rọ̀ ṣàánú mi láti àwọn ọ̀la lẹ́yìn tí máa rí àbíjú ọjọ́ ọ̀la mi lẹ́yìn tí máa rí àbíjú ọjọ́ ọ̀la